onígbò ariwo ilé ọmọ ogun yẹn pupa fàlejò pupa ojú ń tàlejò ojú ń tiyán ilé ọmọ agbọ́ sọ́sọ́ ogun mọ̀mọ́ sá agbọ́ yàyà ogun mọ́yà ilé ọmọ agbọ́ ilé ọmọ agbọ́ kúrúmọ́ òde oníkíní lẹ́ni nílé bàbá ẹni abọ́ládé ò mọ̀ sọdún èyí náà dandan ni kó o ṣẹ̀mí ìsì igbọdún ọdún kan nínú ògbà ikú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ òní yàwèrè òní dòkú bó o bá wọ́jú bá ire ni lọ́ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ àṣeyí sàmọ́dún